Foluso, omosebi care foundation. We are one family. We are here. One family. One love keep us together. This is Foluso. Bẹ́ẹ̀ni. Fàyàn kan lẹ́rìn ayọ̀. Bẹ́ẹ̀ni o. Ẹ má wà nínú wọn o. Ẹ pa àwọn èèyàn lẹ́rìn ni o. Ẹ má pa àwọn èèyàn lẹ́kún. Àwọn kan wà. Wo ẹkún náà ń jẹ́ káwọn èèyàn máa sùn. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá. This is Foluso Omosebi Care Foundation. Ẹ má pa àwọn èèyàn lẹ́rìn ni o. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀ tọ́jú rẹ̀. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀ tọ́jú rẹ̀. Yes, we care. Òun lẹ́nì kejì rẹ̀ tọ́jú. Tọ́jú o. Òun lẹ́nì kejì rẹ̀ rántí. Rántí o. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀ tọ́jú rẹ̀. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀ tọ́jú rẹ̀. Care foundation wà fún ni pé láti ran àwọn èèyàn lọ́wọ́ àti láti kọ́ wọn ní bí wọ́n ṣe lè tẹ̀síwájú nínú okòwò wọn àti nínú iṣẹ́ tí wọ́n ṣe. Torí èèyàn gbọ́dọ̀ wà lójú kan. Nígbà tí mo wà ní primary school bá 1983 làkóde bí mo wà ní primary school báyìí ìyá yẹn ń ta kókóró ní bus stop Ìyànàpájà. Nígbà tí mo tún pa àrí ìyá yẹn mo ti lọ sí polytechnic, mo lọ university, mo ti marry, mo tún pa àrí ìyá yẹn náà kókóró ni. Èmi fẹ́ ìgbà tẹ́ sọ pé àwọn tó ti ní ṣọ́ọ̀bù ọ̀tọ̀ àwa tá à sí ní ṣọ́ọ̀bù ta fẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ business tó ìrànlọ́wọ́ wo lọ́ ṣe lè ṣe fúnra wa bẹ́ẹ̀. Ọ̀dà gbogbo ẹ̀rọ la máa consider. Ẹ mọ̀ pé àmọ̀ pé àwọn kan náà wà tí wọn ò ní ṣọ́ọ̀bù, ṣùgbọ́n ẹ jẹ́ ká dà á lẹ̀ ká tún ṣà káyọ̀ tẹ̀gbọ̀n fò ká tún fi tẹ̀gbọ̀n fún. Ẹni tí ò bá ní ṣọ́ọ̀bù náà ó ní láti ní nǹkan tó ń ṣe. Ṣé ọmọ pẹ́ tó bá wà nílé tí ò ṣe nǹkan kan tẹ́ bá fún lówó máa ná jẹ ni. Wọ́n ní ọmọ ò lè bá èpèlé ìyá ẹ̀ kó ṣe aṣọ dá. Ọmọ ọ̀lẹ máa yọ̀ lẹ́nu o. So ẹni tó bá ti ní ọjà tó ń tà wípé ọjà báyìí lòun ń tà o, ẹlòmíì gan lè má ti ṣọ́ọ̀bù. Àìmọye social media ti gba ayé kan ẹ sọ lórí social media pé mò ń ta nǹkan báyìí tó bá ti wà pẹ̀lú òdòdó. Mo ti ra nǹkan lórí social media ní last week tó ń dẹ̀ gbé wá fún mi níbi tí wọ́n fẹ́ gbé wá fún mi. So ẹlòmíì kan wà tó jẹ́ pé fóònù ẹ̀ àwọn ìdánilẹ́kọ̀ọ́ máa wà, a máa dára wa lẹ́kọ̀ọ́ náà nítorí pé ó ti tó time tí oníkálukú máa tẹ̀síwájú. Ẹlòmíì wà tó jẹ́ pé fóònù ẹ̀ ó kàn fi ń pè ní hello báwo ni mo ti gbọ́ ẹ, kò mọ̀ pé fóònù yẹn òun lè fi máa pawó. A máa ṣèdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Béèyàn bá ń tata gan yóò fi fóònù ẹ̀ pawó tó bá ti gbé sórí ìkéde pé mò ń tata báyìí o, mo lè gbé wá báyìí níbi báyìí o, iye báyìí ni wọ́n á ní kó gbé wá. Àwọn kan wà tó jẹ́ pálákò ni wọ́n mọ̀ ń jáde. Wọ́n dẹ̀ máa ti fi owó mọ́tò owó ọ̀kadà tí ó gbé á ti fi kún, á dẹ̀ gbé lọ́ba níbẹ̀. Oríṣiríṣi nǹkan lèèyàn lè ṣe lórí social media. A lè ta ọjà oríṣiríṣi tó bá wù wá títí kan oúnjẹ so a lè ta. Ẹlòmíì gan gba ṣọ́ọ̀bù náà wá wò pé gbèsè. Tí yín náà ṣe o ẹ̀rá àánú gbà o, ọkàn yín máa balẹ̀ o, Nàìjíríà máa dáa fún yín sí ni o, àní padà sẹ́yìn. Mò ń kọjá lọ ni náà wá pè mí wípé àwọn fẹ́ fún àwọn èèyàn ní nǹkan, mo dẹ̀ yà wọ́n dẹ̀ fún mi ní nǹkan. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Foluso Omosebi Care Foundation ló fún yín. Mo dúpẹ́ Foluso Omosebi Care Foundation ni wọ́n fún mi. Màmá ẹ là nǹkan tó fún yín o, kí náà fún yín. Ráìsì ní tómè. Wọ́n wá ní ká wá àwọn máa ṣèrànlọ́wọ́ fún wa. Ìrànlọ́wọ́ tí mo dẹ̀ fẹ́ náà ni pé kí n ní ọjà tí mo lè máa fi. Irú ọjà wo lẹ ń tà? Màmá kí ni nǹkan tẹ́ ẹ̀ ń ṣe gangan tí mo fi ta fi pàdé yín tàbí sọ mo ń ṣàlẹ̀ ni o, mo ń ṣàlẹ̀. Orí ilẹ̀ wo lẹ ń ṣà? Àwọn kéèké bọ́tù wọ̀tà. Ṣé máa ń rí ta ni? Ní àmọ́ wà ní ọ̀tá mo fi ń jẹ ni. Ẹ̀kọ́ ló sì rẹ̀. Màmá ń kọjá lọ wọ́n rí wa pa ń ṣèpàdé adẹ̀rí wọn pé wọ́n ní ìdìrànlọ́wọ́ torí mo rí àpò méjì lọ́wọ́ wọn tó ń ṣa ike sí wọn pé irú màmá àgbàlagbà yìí irú àwọn àǹfààní tí Foluso Omosebi
Care Foundation tó dá sílẹ̀ náà ní láti fi ran irú àwọn ìyá báyìí lọ́wọ́ nítorí ẹ̀ la ṣe pé màmá wa pé ká lè interview màmá káwọn èèyàn lè gbọ́ kán lè ràn wọ́n lọ́wọ́. Ẹ bá mi ṣàdúrà fún Foluso Omosebi Care Foundation. Foluso Omosebi Foundation ẹ máa rí ṣe o, ọwọ́ yín máa lòkè o, ọkọ ọba kò ní ṣáyín lẹ́sẹ̀ o, ojú rere Ọlọ́run á wọnú ìdílé yín àwọn ọmọ ẹ ṣé gan o, mo dúpẹ́ o, ebi ò ní pa yín o. Màmá ibo lẹ ń gbé? Mo ń gbé ní Pọ́nlé. Pọ́nlé, so àti Pọ́nlé lẹ ti rìn ṣẹ̀ wá sí. Bẹ́ẹ̀ Ọlọ́run á ràn yín ṣe. Ọlọ́run á bá wa ran Foluso Omosebi Care Foundation. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Orúkọ yín màmá? Esther Adeniyi. Orúkọ tẹ̀lé ní Esther Adeniyi ṣe fún ọdún ìfẹ́ bẹ̀rẹ̀ ni pé ẹni nípa àlọ́wọ́ pé tí wọ́n fẹ́ ràn lọ́wọ́ bí àwọn ọjà nígbà àti owó yẹn máa dá padà láìsí èrè. ẹ dá padà o, wọn ò dá padà, ìrànlọ́wọ́ ni pé wọ́n fúnyàn lówó láti lọ tajà pé kó dá padà bí ìgbà téèyàn níyàn lára náà nìyẹn. Ìrànlọ́wọ́ nǹkan tí a fẹ́ tí Foluso Omosebi Care Foundation wà fún ni pé ká gbé gbogbo èèyàn kúrò ní inú ìṣẹ́. We want to lift people above poverty. Ká gbé gbogbo èèyàn kúrò ní, kò yẹ ó yẹ kí ìjọba tí à ń ṣe ìjọba olówó lólòwò ní Nàìjíríà ń ṣe capitalism, ìjọba tí ó yẹ kó wà ní socialism kí gbogbo ayé wà ní ọgbọọgba. Àwọn olówó ni ò fẹ́rù ẹ̀, ṣùgbọ́n tó bá yá alágbára Ọlọ́run ó máa wà bẹ́ẹ̀. Oníkálukú á lè ju níjọ́ kan á lè jí wípé mo fẹ́ ra mọ́tò báyìí, á dẹ̀ lọ rà. Ọlọ́run á dẹ̀ gbà bẹ́ẹ̀ fún wa. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ ṣe, gbogbo wa máa fọwọ́sowọ́pọ̀ báyìí pé tágbájá báyìí ìrànlọ́wọ́ tọ́ sí ẹ jẹ́ ká ṣe fún un. So ká máa fún ìrànlọ́wọ́ bí wọ́n fún ní 50,000 àbọ̀ fún 100,000 tàbá ní sáyé lọ lò kó wá dá padà. Ṣé mo pẹ́ nìyẹn náà nílé sùn? A máa fọwọ́ sí pé ìrànlọ́wọ́ kóun dá owó yẹn padà. Ìyẹn ò ṣe ìrànlọ́wọ́ mọ́. Ìrànlọ́wọ́ tó wà ń bẹ̀ ni pé a fẹ́ ran ẹni lọ́wọ́ kó kúrò nínú ìṣẹ́ kí wọ́n ti ń pè ìdójútòfò. Kájọ lé ìṣẹ́ wọ ìgbẹ́, ká lè wọ gbó. Dàpọ̀ Adéṣídà dráìvà ni skul tí mò ń bá ṣiṣẹ́ wọn kì í san owó déédéé, wọn máa fi owó fún 2,000 1,000 oṣù tó káàkiri parí. Ìgbà tó yá ni mí mo decide àti kúrò. License tí mo process lọ́wọ́ ń gbà yẹn lè lówó complete ó dẹ̀ ti dé kí n capture èlò náà mo ní kí n fi complete òkùtù 3,000 ìrìn ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi ló ń kó mi láti bàjẹ́. Àwọn ọmọ ọgbọ́n àti lọ yọjú sí wọn pé ẹ̀mẹ́mẹ́nà sí kan. Ẹ nílò ìrànlọ́wọ́ kí lè fẹ́ kàn ṣe fún un. Driver's license. Driver's license. Mo ṣì kápẹ́kù àti ṣiṣẹ́ ní sùúrù ẹ̀yìn.